Ẹ gbọ́ ohùn Olúwa àti iṣẹ́ ìránṣẹ́ ti ọjọ́ kẹfà fún wa lónìí lẹ́yìn tá a bá dúpẹ́ ní àkókò tó convenient fún wa. Àdúrà àkọ́kọ́, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹni tó ń fi ayé bá mi jà, Olúwa fi ọ̀run ṣẹ́ ogun ẹ̀ fún mi. Àdúrà àkọ́kọ́, gbogbo ẹni tó ń fi ayé bá mi jà, Olúwa fọ̀run ṣẹ́ ogun ẹ̀ fún mi. Àdúrà ìkejì, ọfà ẹlọgbẹ̀mí ẹ̀wá tí ayé rán sí mi, Olúwa dá padà sórísun àwọn tó rán sí mi. Àdúrà ìkẹta, gbogbo ẹni fẹ́ domi àlàáfíà ayé mi nù, Olúwa bá mi fi ẹ̀mí ẹ̀ rúbọ fún mi. Àdúrà ẹ̀kẹrin, ẹ sọ fún Olúwa, ta ló wà ní ìkọ̀kọ̀ tí ń rán ọfà òní ráàánú gbà sí mi? Gbogbo ẹni tí ń bẹ ní ìkọ̀kọ̀ tí ń rán ọfà òní ráàánú gbà fún mi. Olúwa ká má ìkọ̀kọ̀ tó wà. Àdúrà karùn-ún, ẹ pe orúkọ Jésù. Ogun tó lọ dájọ́ ti àwọn olóore mi kí wọ́n má bàa lè rí àánú ṣe fún mi. Olúwa gbé ogun yẹn mì ní àkókò yìí láti ìṣẹ́jú lọ. Àdúrà ẹ̀kẹfà, Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ó jẹ́ kí èmi àti ilé wa, ogun tí ó jẹ́ kí èmi àti ilé wa jọ máa pín the same ẹ̀gún. Ogun tó jẹ́ kí n máa pín nínú ẹ̀, ogun tó mú kí n pín nínú ẹ̀gún ìran tí mo ti wá àtèmi àtàwọn ọmọ mi, Olúwa fàánú gbà wá. Àdúrà ìkeje, ẹ pe orúkọ Jésù. Orúkọ mi kúrò láàárín ìwé àwọn tí ò ní dọ́run. Olúwa fàánú yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn wọ̀nyí ò ní dọ́run. Thank you. God bless you all. Ẹ gbọ́ ìrírí tí mo fẹ́ sọ yìí. Èèyàn mẹ́ta ni a ò gbọ́dọ̀ dàràjò pọ̀ mọ́. Ẹni ìkíní, èèyàn búburú. Ẹni ìkejì, ìkà. Ẹni ẹ̀kẹta, onílara. Mo tún lè fi ẹni ẹ̀kẹrin kún òpè. Èèyàn búburú, onílara, ìkà àti òpè ènìyàn. Ó ṣòro dá ìrìnàjò pọ̀ mọ́. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kà pé orúkọ Jésù. Olúwa, gbogbo ẹ̀dá tí mo lè dá ìrìnàjò mi pọ̀ mọ́, tí yóò dá ìrìnàjò mi dúró, tí yóò dá ìran mi dúró, tí yóò dá ayé mi dúró, tí yóò dá mi dúró ibi tí Ọlọ́run mú mi lọ. Olúwa pín wa níyà. Ògo ni fún Jésù lókè ọ̀run. Bí ẹ ti ń gbọ́ mi, mo fi ọba àwọn ọba bẹ̀ yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fi orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bẹ̀ yín. Ẹ jẹ́ kí a pínyà pẹ̀lú èèyàn búburú, ká pínyà pẹ̀lú ẹ̀ṣẹ̀, ká gbàdúrà láti ṣẹ́ ogun ẹran ara, kí a dẹ̀ dúró nínú ìgbàgbọ́ lábẹ́ bó ti wù ó rí, kí a dẹ̀ má fi ayé ba ayérayé wa jẹ́. Ẹ bá mi pín mẹ́sẹ̀gì fún àwọn ọmọ Ọlọ́run. Thank you. God bless you all. My name remain the same. Israel Nasiri Oluwagbemidide. My number remain the same. 08038030562. Péèjì mi lẹ́ẹ̀kan sí tí mo sọ fún wa láti ọdún méjì wá ni mo ṣẹ̀ṣẹ̀ ní péèjì. Péèjì mi Nasiri Israel Oluwagbemidide ní péèjì mi. YouTube channel mi òun ni Nasiri Israel. Ní TikTok mi Nasiri Israel Oluwagbemidide. Nítorí àwọn tó ń so ní irú péèjì fún mi, ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́. Thank you. God bless you. Màá máa bá wa sọ àṣírí kan nípa mi lọ́la. Thank you. Thank you. Ẹ dẹ̀ gbàdúrà fún mi kémi náà kí n má di àpèrè sọ́kọ̀ tí ò bọ́kọ̀ lọ. Ẹ gbàdúrà fún mi torí Ọlọ́run. Together we shall make heaven. Àárí Kristi kan tó lè kú.